Well, first of all, we'd like to say happy birthday to our wonderful sister, Sister Olayin Kalatinwo in Los Angeles. God bless your new age. Amen. May the Lord keep you in sound health. Amen. Greater glory in the name of Jesus. Amen. As you age, so shall your strength be. Amen. In the name of Jesus. Amen. God bless you. Happy birthday. Happy Golden Jubilee. From all of us at Gospel Vibes. Hallelujah. Amen. Lift up your hands and worship Jesus. Lift up your hands and worship Jesus. Just thank you. Tell him thank you. Thank him, thank him, thank him. Magnify his holy name. Celebrate his majesty. Lord, we worship you. Lord, we give you praise. Be thou exalted, O Lord our God. On behalf of our sister, Olayin Kalatinwo, we say thank you, Jesus. There is no one like you. Lord, we celebrate you. Emma Bamiki, oh, Emma Bamiki, oh, Bato Shemi, Lore, eh, Emma Bamiki, oh, Emma Bamiki, oh, Bato Shemi. Dodo simi tinu teyin mi be lo layin kan wi o se elore o da esi lati kekere iwoji to fi wa pe 50 ogo foruko olorun oba mi o ti e le so mi o le ka tan ore olorun ni aye mi lo layin kan wi aya olare waju lo ntenumo oluso emi ataye ti oni afeni akeni ageni alabo ni e ma ba wa ki o nitori olayinka e ma ba nki e ma ba mi ki o oh e ma ba mi ki a oba o
Thank you, Lord Jesus. Be thou exalted, O Lord our God. There is no one like you, Jesus. We celebrate your majesty. O God, O God, O God. We worship you, O God. O God, O God, O God. We worship you, O God. Thank you, Jesus. You are worthy. You are worthy. You are worthy of our praise. You are worthy. You are worthy. You are worthy of our praise. You are worthy. You are worthy. You are. Him, and I will tell you how much he loved me when I'm not.
Oh,
orin aleluya ni o gbenu mi kan aleluya aleluya ni o ma ko aleluya si wo olorun wi orin orin aleluya ni o ba mo Oju orun fun dede awo somo nipele nipele eru lo fi ka aye o kun fun ajara eda o yanbo awo iwo lo da wa lara ototo mo korin aleluya si wo ta won torun bo aleluya ore ofe re ni mo je ibukun re to po lo je ke mi po ninu oko re lokan mi yo ogbogbo lo fi se ka mi oba oni ke olayin ka mi didani yo eh didara ni ke eh didara labo didara ni ke eh didara labo o pa lore o pa ni bu
Oh,
agbára ọ̀run láti òkè wá kó máa jẹ́ ìṣọ́ fún yín. Ọlọ́run kó mọ odi iná yí ẹ̀yìn àti ẹbí yín ká lórúkọ Jésù Kristi. Ẹ fọwọ́ páwú, ẹ fèrègì jobi, ẹ ò sì ní fọ̀pátẹlẹ̀ níbùjẹ. Gbogbo labalábá tó bá ti dìgbò lẹ́gún, aṣọ wọn máa ń fàya ni lórúkọ Jésù. Ẹni bá dìgbò lóyún, kaṣọ rẹ̀ ó fàya. Ohun gbogbo ló ń, àwọn oríṣiríṣi nǹkan ló ń jí aṣọ nínú ayé ènìyàn lórúkọ Jésù. Aṣọ ò ní fàyà mọ yín lọ, àtẹ̀pẹ́ lẹ ó tẹ̀lé ayé yìí pẹ́ lórúkọ Jésù. Nínú àlàáfíà, ogún ọrọ̀ tó dára àti àìkú baálé ọrọ̀, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Olúwa. Ṣé ẹ rí adígbọ́ránkú tó bá ti sọ pé òun ò jẹ àkeke, ẹ̀yin ọrùn ẹ̀ ni ikú rẹ̀ wà? Torí ìdí èyí mo sọ sínú ayé yín bẹ́ẹ̀, ọ̀rọ̀ Yorùbá ni kì í ṣọ̀fọ̀ wípé gbogbo adígbọ́ránkú ayé yín pátápátá tó bá sọ pé àwọn ó ṣèkà fún yín àbá àwọn ó jẹ yín lọmọ lórúkọ Jésù Kristi, ikú wọn ni kò máa rí. Àmì Jésù. Ní ẹnu ọ̀nà létí, a ò ní bàbà tó àfọ̀ síbẹ̀. Àmì Jésù. Àgọ́ ayọ̀, àgọ́ yín àgọ́ ayọ̀ ni. Àmì Jésù. Ìrú ayọ̀ la ó sì máa gbọ́ lágọ̀ọ́ náà. Àmì Jésù. Bẹ́ẹ̀ lórí lórúkọ Olúwa. Àmì Jésù. Kò sóhun tí ó yí padà. Àmì. Eléyìí ń wá láti ẹnu àwa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run sí ayé yín wípé happy birthday. Kì í ṣe bí ayé ti gbé wọn ti máa ń sọ. Ọ̀tá èèyàn máa ń kíyàn lápí bẹ́ẹ̀dẹ̀, ọ̀rẹ́ èèyàn máa ń kíyàn lápí bẹ́ẹ̀dẹ̀, bọ̀tí àwa fi tinútinú sọ, a sì fi orúkọ Jésù sọ wípé happy birthday in Jesus name. Amen. Hallelujah. Let us worship one more time. Let us worship King of Kings, the Lord of Lords. I am that I am, ancient of this, lily of the valley, rose of Sharon, who was, who is, and who is to come. Glory be to your holy name. Thank you, Lord Jesus. Father, we give you praise. There is no one like you. Oluwa Oseo. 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 Ninu aye Olayinka lati nwo, aya Olarin waju lati nwo. Oluwa Oseo. Ninu aye Iya Adeleke, mama ati meji, mama Tobi, Ola ti nwo, Ogo ni fun oruko re. Hallelujah. Abi oga iyan logo ko si eni to dabi re. Òun ló mú ẹ kúrò lẹ́yìn tó ti ẹ síwájú. Ọláyínká, Jésù ló mú ẹ kúrò lẹ́yìn tó ti ẹ síwájú. Ibi tí ó wà tẹ́lẹ̀ kò lè kàn ẹ́ o. Ṣùgbọ́n ó mú ẹ kúrò lẹ́yìn kò tó ẹ síwájú. Ọláyínká, ó mú ẹ kúrò lẹ́yìn kò tó ẹ síwájú. O mú ẹ kúrò lẹ́yìn kò tó ẹ síwájú. Ibi tí ó wà tẹ́lẹ̀
kole kan e o o mu e kuro leyin o so e si waju worship you in the life of a sister Olai Kalatiwo. Hey, thank you, Lord. We have come to worship you. Ibato joko sibito wa yen. Nibito wa tele tele okuni beje. Oh no, we want to be to what tele, oh no, to a dada. Oh no, what's our honor? I told what it is, be, lo she be. Oh, send it us up, we call it, and call it, call la. Oh, but don't fuck with that, more like one low, while I ain't cast you what you. Oh, see, I want to say, oh, come on, give me a wrong. Hey. Ibiti o wa tele Olayinka Ogun ni o ko le kan e ohun lo mu e kuro leyin to tu e si owo waju ni bi patapata kuro leyin to tu e si waju Olayinka ma so pe ohun mi kuro leyin tori pe ibiti o wa tele ko le kan e o omu e kuro leyin mo tu e si waju tori die iwa ma so wipe olorun ni o ma je olorun ni o ma je lana lo ni lala o titi de aye aye olorun ni o ma je olorun ni o ma je Lord, see what Lord, oh,
Olorun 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 la tete ko se lo ti wa Olorun eh Olorun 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 la tete ko se lo ti wa Olorun. We celebrate Jesus. Hallelujah. In the life of our sister. Ola in kalati nwo. Aya ola re waju ola ti nwo. Mama deleke mama di meji mama tobi. Olorun lo da esi dojo oni o ki ise ni kankan. Are la o olori aye patapata la korogodo yi yan la funfun po. Kabiyesi Olodumare ake oga ayin ologo ko seni to dabi re ninu aye Olayinka yo ma yin o titi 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 tori e ni ku o se ni pa aro ni so lojo ijamba o ni ja loruko Oluwa yo ma yin o titi yo ma yin o titi yo ma yin o titi titi dojo ogo patapata. Kawa fogo fun eni to ga julo kabola fun eni to ga julo ope ope lo ye Olorun gogo wa ka parapo ka sope ka fogo fun eni to ga julo ka fogo fun eni to ga julo ope ope lo ye Olorun ka pawo po ka yin Olorun. Thank you Lord Jesus, thank you Lord Jesus, thank you Lord Jesus, thank you Lord Jesus. Ka parapo ka yin ni to ga julo ka parapo ka fo pe fun Oluwa ka parapo ka yen to ga julo ka parapo ka yin Olorun. Thank you Lord Jesus. I have Jesus, there is no fear, he lives right inside of me. I'm more than conquerors, cause my Redeemer lives. No worries for me, no pain, no loss, but gain. In his assurance I stand, I see my future brighter. Jesus, the song of strength I sing. Jesus, the song of strength I sing. He brought me out from my wrinkly, set my feet on the solid rock. Songs of praise shall never cease. Len umi o titila. Holy Ghost, songs of power you sing. Olayinka. Holy Ghost, songs of power you sing. Rescued not captive again, but inheritance of heaven. Your life is filled with testimonies. His love overshadows you. All your fears already gone. Onise araso edotun. Jesus, the song of salvation that you sing every day. Jesus, the song of strength you sing. Hey, no more worries from me. Oh yeah, ebori ayo lenu Olayinka. His assurance you stand, you stand.
Jesus, the Son of Strength. I sing. No more sorrow for you in the name of Jesus. No more worries for no me. No more worry, no more worry. Worry are your new maternal rebel. Assurance, your long low, my dear. Only I your side of you. Oh, 50 be a month 35. 50 be a month 30. Yes, he's at the song of strength. I sing. Oh, yeah. Mo gbegba ope mi de o. Ataye roma tori olayin ka se. Ori ni ope. You are a barrier breaker. Alade Okolo lana fun wa Oyinka. Praises the God since you are great. You are a liner crosser. Alade Okolo to esoke dete. Ti ojo teni keji Olayinka wo bi o lalehu iwo ni ami ase dalator adagbeyin ni e o wa fi ejoba ohun gogo to ti koda o da e o su enire iwo ni be ni ase ologun ma re ami lohun iwo lami ayanmo ogo ogun re ni iwo lo ni eda emi lo fi se ran ise re kori iran e oju oko re ni oni mi ye ninu eni ori e ori po po eh eni ti ori e ori po po ba so fun eni ti ori e ori sha olorun o eni ti ori e ori po po eni ti ori e ti ori e orisa olorun ni o o eni ti ori e ori pa pa eni ti oro layin ka aya olade waju iya deleke iya di mechi iya to bi be ni eni ti ori e ori pa pa. Thank you Lord Jesus. Happy birthday. Happy birthday. Happy birthday, and make sure you enjoy your day. Love you. Sweet babe. Bye.